ẹ̀yin agbébọn ìrù ẹkùn ti bẹ̀rẹ̀ iṣẹ́ láwọn igbó tó wà ní ẹkùn gúúsù Kwara. Ẹ tètè paramọ́ gbogbo ilẹ̀ Ìgbómìnà Onímàádé Sunday Igboho ló sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹsẹ̀ ògbèrò lánàá níbi ìfilọ́lẹ̀ ikọ̀ elétò ààbò ìrù ẹkùn ní ìpínlẹ̀ Kwara gẹ́gẹ́ bí ara ìgbésẹ̀ láti mú kí ètò ààbò kó má dúró re ní ẹkùn gúúsù Kwara. Ajagun ìran Yorùbá ni Olóyè Sunday Igboho ló máa ṣe ìfilọ́lẹ̀ ikọ̀ elétò ààbò náà ní ọjọ́bọ̀ tọ́sí àná ní ilé ọmọ ìbílẹ̀ Ìgbómìnà tó wà ní ìlú Ganmọ nílùú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Nígbà tó ń sọ̀rọ̀, Olóyè Sunday Igboho máa sọ wípé àsìkò ti tó báyìí tí àlàáfíà yóò jọba ní ẹkùn gúúsù Kwara. Olóyè Sunday Igboho ṣàlàyé pé Ààrẹ Bọ́lá Tinubu ló fóun láṣẹ láti bẹ̀rẹ̀ ikọ̀ elétò ààbò ìrù ẹkùn pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọlọ́pàá. Olóyè Sunday Igboho wá fi kún ọ̀rọ̀ rẹ̀ pé gbogbo ìlú táwọn agbésùmọ̀mí ti lé àwọn èèyàn kúrò nílùú ní ẹkùn gúúsù Kwara ìlò òun yóò dé láti bẹ̀rẹ̀ láti òní lọ. Ó wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ pé ẹnikẹ́ni tí àwọn bá ìbọn lọ́wọ́ rẹ̀ nínú igbó láì ṣe ọdẹ tàbí fijilantè ọ̀daràn ni. Ó ní káwọn oníwà ọ̀daràn kí wọ́n tètè kúrò nínú igbó ẹkùn gúúsù Kwara nítorí ìrù ẹkùn ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní ràbájì gan. Ó tẹ̀síwájú pé Ààrẹ Bọ́lá Tinubu ó ní kí wọ́n máa gbé oríyìn fún lórí àṣeyọrí ìrù ẹkùn. Ẹni yòówù tó bá nífẹ̀ẹ́ sí iṣẹ́ ìrù ẹkùn kó forúkọ sílẹ̀, ọ̀fẹ́ ni ìgbaniwọlé. Ìgbòho ó wá gba àwọn ọmọ ikọ̀ ìrù ẹkùn nímọ̀ràn láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn agbófinró pẹ̀lú àlàyé pé kí wọ́n yàgò fún ṣíṣe ìdájọ́ lọ́wọ́ ara ẹni. Ó tún lo àkókò náà láti fi dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Tinubu àti Gómìnà Abdulrahman Abdulrazak fún ààyè tí wọ́n fi gbà wọ́n. Kọ́lọ́ọ̀bẹ Elédùmarè kó jẹ́ kí ètò ààbò kó dúró re lórílẹ̀‐èdè Nàìjíríà. Àdúràgbà Olúwatóyìn ló ń kàròyìn sí létí láti kàn ní Ẹ̀yà Yorùbá World TV. Bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ máa bá wa like, ẹ máa share, ẹ máa comment. Ẹ má tún gbàgbé láti bá wa subscribe sórí YouTube channel wa, kẹ́ wá bá wa tẹ notification bell láti lè máa àwọn ètò wa lọ́kùnjọ̀kan tó bá ti gorí ìkànnì yìí. Ẹ ṣé pọ̀ tẹ́ ń wò wá o. A kú ọlá Jímọ̀ tòní, ọ̀pọ̀ ẹ̀lẹ́mí àti yóò ṣe lókè ìpẹ́ àmì o. Ẹ̀yà Yorùbá World TV, ìkànnì tó sojú ọmọ kóòtù òjìrè.